Oruko Jesu. Ni oruko nla ti Jesu. Ni agbara ije Jesu. Olorun e se loruye. Agbe yin ga fun idasi emi wa. Ayin yi logun fun ipamo. Adupe fun odi abo te se yi aye wa ka. Adupe o fi wa sile nigba kankan ri. E o ko wa sile. E je ka ri banuje. En segun ota fun wa. En segun awon okunkun. Eyin Olorun alaye nawo agbara. En nawo iyanu. En silekun gbogbo ti ota aye ati okunkun titi. Ni oruko Jesu Oluwagba ope wa. Ni oruko Jesu Oluwagba eyin wa. Olorun eyin wa agbe yin ga. Olorun iselogo wa, Olorun itesiwaju wa. Olorun to nsodi na to nsodi aboyi wa ka. Olorun ti o fi wa sile nigba kankan. Olorun ti o da wa da aye wa. Olorun ti o da wa da irin ajo wa. Ologo nla, ologo aidibaje. Ni oruko Jesu, Oluwagba ope ko gba yin wa. Ni oruko Jesu, Oluwagba yin wa. Oluwagba ope. Oluwagba eyin Oluwagba ope Oluwagba eyin gba ope ko gba eyin Olorun ti ko lafijo Olorun ti ko lafiwe asoro maye asoro matasi mimo odi orun eni mimo Israeli oba tin ja fun ni oba tin yo ni ninu ogun oba to nyo ni lowo ota Oba to nyo ni lowo okunkun. Oba to n ba se ota je. Oba to n ba se ni bi je. Oba ti o je ki mo ota o jo. Oba ti o gba iru okunkun laaye lori aye wa. Ni oruko Jesu Oluwagba ope ko gba eyin wa. Ni oruko Jesu Oluwagba eyin ko si gba ope wa. Gba ope ko gba eyin wa. Oluwagba eyin ko si gba ope wa. Ugoloye Iyin lo ye Olorun arugbo ojo Olorun agbalagba Olorun ti o lafiwe Olorun ti ko lafijo ni oruko Jesu gba ope ko si gba yin wa Oluwagba yin ko gbo pe wa ase yin lo ba fun ojo ini fun owuro tuntun yi fun ile tuntun to mo yi fun oru yi ogo lo ye o iyin lo ye loruko Jesu Oluwagba ope ko si gba eyin wa iwo lo to yin oluwa iwo lo to gbega iwo lo to yin iwo lo to se loba iwo loba iwo loba ko seni oba to dagba to ko so ba na ah oba to ngbadọ bale oba oba to ba nfori bale fun oba to le mi oba lowo oba to le mi awon ijoye ko sen to le be pin ninu ogo iwo olorun ologo ti ki wo bye bye ologo ti o la yida yida ologo ti o la mulumala olorun gba ope ko si gba eyin wa oluwa gba eyin ko gbo pe wa oba to ngbe talaka kuro lori akitan to mu joba pelu awon alade olorun o ma se oluwo se oluwo se olorun alara ti ndara ni gbogbo igba Olorun alara madamada, Olorun alara mise mise, Oluwo ma se oba iseju kan ara tuntun. Oba tohun lo nfoju afefe se, ohun tohun lo nfoju ojo se, ohun tohun lo nfi ohun gbogbo se. Jesu Kristi gba ope ko si gba yin wa. Olorun gba ope, Olorun gba yin. Oluwa gba ope, Oluwa gba yin. Oluwa gba ope. Oluwagba eyin o lafiwe o lafijo ko seni toto e ko seni to dagba to e olola to ju olola lo onimo to ju imo lo olorun oloye agbaye e gbo pe ke si gba eyin wa e gba eyin ke gbo pe gbo pe gba eyin gba eyin gbo pe oba to mo oyun igbin ninu ikarun oluwo ma se oluwo se Oluwo se oba to dagba ti o re sen to dagba to
adagba ma dogbo adagba ma wo bye bye eni olorun to gbo eti eleti gbohun gbaroye oba ti ko se de ti o gbo eleti to lukara bi ajere olorun gba ope ko si gba yin wa olorun gba yin olorun gba ope olorun gba yin olorun gba ope olorun gba yin je gbogbo ese wa papata oluwa dariji wa oluwa dariji ninu ese ni aloyun wa ninu ese la biwa si a o la wijare waju re gbogbo awijare wa o da bi akisa elegbin idi e ta se duo ni wakati oru yi lati ba iwo olorun soro pe ko fanu dariji wa oluwa dariji oluwa dariji nibi ti a ti gbe ida idajo soke lati fi se dajo wa anu la bere fun oluwa fanu dariji oluwa fanu dariji oluwa dariji pelu owo agbara to daju oluwa dariji oluwa dariji oluwa dariji nibi ti ida idajo ti wa loke o po ban sami ese ta lo le duro oluwa idajo ipo ju oluwa a o rori gbe olorun a o raya gba abe oloru yi olorun alaanu o oluwa faanu se dajo faanu dariji si iwo olorun la mo se si a se buburu pupo loju re a le da o ka le da olare ngba to ba nsoro ati ki ara iwo olorun mo ki o le mo to ba nse dajo olorun oni dajo o a je bi oluwa a o wi awijare loru yi anu la bere fun oluwa dariji nibi ta tin ru adanwo ese kiri anu ni ko fi dariji oluwa dariji oluwa dariji oluwa dariji loru yi eyan omo olorun oluwa ko gbe yin wo pelu agbara nla oluwa gbe wa wo oluwa gbe wa wo oluwa gbe wa wo pelu agbara to tobi agbara ti ki baje ani agbara olorun oluwa gbe wa wo agbara ti nsegun fun ni oluwa gbe wo wa agbara to mu ni bori ogun oluwa gbe wo wa agbara to gun ota o le bori e oluwa gbe wo wa agbara to gun okunkun o le bori e oluwa gbe wo wa agbara to nja fun ni ni ilu agbara to nja fun ni ni oko agbara to nja fun ni ninu ile agbara to nja fun ni laarin ebi agbara to nja fun ni laarin awon omo iya agbara to nja fun ni ile abinibi oluwa gbe wo wa oluwa gbe wo wa oluwa gbe wo wa agbara nla oluwa gbe wo wa agbara to tobi oluwa gbe wo wa agbara gbe wo wa oluwa gbe wo wa oluwa gbe wo wa agbara ti o soki baje agbara ti aje o le baje agbara telemi okuku le baje agbara ti afose o le baje agbara ti ewe o le baje agbara ti ogun o le baje agbara te ediki mu agbara tasasi ki mu agbara ti ki sa agbara ti ki ti agbara ti ki baje agbara ti ki expire agbara olorun oluwa gbe wo wa oluwa gbe wo wa oluwa gbe wo wa agbara gbe wo wa oluwa gbe wo wa agbara olorun gbe wa wo agbara olorun gbe wo wa agbara olorun gbe wa wo agbara olorun gbe wo wa agbara olorun gbe wa wo agbara olorun gbe wo wa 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 eni to lohun o je o loruko Jesu ko jeran ara re mo gbadura fun enikeni to niwo lohun o je loruko Jesu ko jeran ara re edawo lo lohun o je to lohun o jeran ara re to lohun o mu eje re edakeda to ba lohun o je ta bo lohun o mu eje re loruko Jesu ko je ara re ko je ara re ko je ara re eda to lohun o je aya to lohun o je awon omo re loruko Jesu ko je ara
yo jara mo gbadua ota oni pa oje okukuku ni pa eje enikeni to ba ni wolun o fi dajo okukun mo gbadua loruko Jesus Christ ki ina Olorun ko ma jo mo gbadua oni se mu oni se pa oni se de mole aye oni ri e pa ota oni ri e pa okukun ni de mole mo gbadua oriso awon aje to wa Olorun tu sile enikan wa nu pejopo yi o wa lori ide awon aje Oluwa ni mo tu e sile loru yi enikeni eyan keyan to wa lori so awon aje Oluwa tu sile Oluwa tu le Oluwa tu sile Oluwa tu sile iwo ni nkan kan ma rin kaakiri gbogbo ara re papa julo ninu agbari to ba tin di bi oruwa yi Oluwa lo nti tu e sile enikeni to wa lori iso awon aje Oluwa tu sile Oluwa tu sile gbogbo ibi ta tin se ipade ibi le enikeni lori lowo lowo bayi loruko Jesu ki ara ina ko koja nibe ara ina koja nibe enikeni ninu ipejopo yi gbogbo ibi ta tin daruko yin fun ibi gbogbo ibi ta tin poruko wa fun ibanuje gbogbo enikeni to nse pade oganjoru lowo lowo lori enikeni wa mo ran ara ina sibe loruko Jesu ara ina koja nibe oya tun ka ara ina tun ka gbogbo ibi ta moruko emi ati eyin eyan won lo gbogbo ibi ta tin se ibi nitori e lowo lowo bayi ara ni mo pe ara ina Olorun Oya tu won ka ki Oluwa ki o dide Oluwa dide pelu ara re loru yi Oluwa dide ara ni ko lo Oluwa tu won ka gbogbo enikeni to mu aworan eyin eyan won idani gbogbo en to poruko wa fun ibi gbogbo en to sise bi gbogbo en to nawo bi gbogbo en ton ka samodi gbogbo en ton ka samodi gbogbo enikeni ton fa samodi gbogbo awon to to dojubule gbogbo en ton jawe tin wago gbogbo olusu agutan buburu gbogbo ikainiyan gbogbo loruko Jesu gbogbo enikeni ni ipejopo yi ta nsise bi le lori lowo lowo bayi ise bi oluwa yidanu Oluwa yidanu gbogbo eni to fi eje ranwe nitori aye eyan won gbogbo en to lo mu aso iboji to wo sorun wi pe bi awon ti se yi ni ko se de ba mo gbadua loruko Jesu ki ara ko san lu won ara Oluwa san lu won ara Oluwa tun won ka awon tan be lowe ati awon to be owe loruko Jesu Oluwa je ki ara ko san lu won ara san lu won ara san lu won gbogbo agbara iboji ete gbe jade loru yi nitori enikeni Jesu gbe agbara iboji me agbara iboji ko le panude mo Jesu jinde ni ojo keta I o de igbekun ni igbekun o de iku ni igbekun e gbo loruko Oluwa gbogbo enikeni to wo iboji oku lo lati lo sise bi nitori eyin eyan won loruko Jesu Kristi agbara iboji to lo gba agbara iboji to lo pe loruko Jesu ki agbara ko doju ija ko agbara iboji oya doju ko won pada gbogbo enikeni to wa agbara lo si iboji oku gbogbo en to lo ite oku nitori eyin eyan won yi gbogbo agbara iboji oku yen loruko Jesu Oluwa jo doju ko won gbogbo en to wa agbara iboji oku lo nitori ayanmo re nitori ogo re nitori iserere re atohun ati agbara e inarun won danu idarun won ararun mo gbadura
ipa won oni ka arabirin ipa won oni ka arabirin ipa won oni ka omo yi ipa won oni ka eyin idile ipa won oni ka ina o sokale ina loju ebo ilija mo pe iwo ina sokale loru yi egbo igbogbo ile ipade awon elemi okun ta tin se pade lo lori ina o ya lo jo berun ina jo gbogbo ile agbara awon emi okuku gbogbo ile agbara ina jo gbogbo en ton fi agbara okuku wa di ojo la ton wa di serere ton wa di bukun mo gbadua oluwa bu ifojulu ota to lohun o reyin re iwo lo reyin re oya lo reyin re eni to lohun lo won o le pari e gbogbo ota to lohun o pari e emi mimo gbemi e ota oni ri o pari won o ni pari e okukun ko ni pari e ota ko ni pari e aje ko ni pari e emire ko ni pari e okukun ko ni pari e eni to lohun o pari re oluwa pari won oluwa ni imole ati agbara re ta ni iwo yo beru oluwa ni agbara mi re ayata ni yo fo nigbati awon ota ani awon eniyan nigbati awon eniyan buburu ani awon ota mi sumo ani awon abinuku sumo lati je rara re won kose won si subu bi ogun tile doti o aya ki yo fo bi ogun tile dresi o ninu eyi ni okan re yo le egbo gbogbo enikan ni eyan keyan a to lohun o pari e oluwa ko pari won oluwa pari won oluwa pari won oluwa pari won o ayi o ni pari e ota o ni pari e okuku ni pari e gbogbo en ton fowo okuku soya wi pa won la won o bori re ki lo nje be o mo ni olorun to ju olorun lo Olorun agbaye o gbogbo en ton fowo okunkun soya wi pa won o pari ayanfe awon ayanfe to wa nu pejopo lu oruko Jesu eyin ogun orun e pari e egbeme lo ni ni ko gbodo di ola aye re ko jade ninu iwo aye ninu iwo okunkun eyi ti a fi aye re ha aye re jade iserere re jade ibukun re jade ogo re jade aluyo re jade asiyori e jade ninu ira okunkun eyi ta ju asiyori si asiyori jade wa gbogbo aseyori eyin eyan won ibukun yin ayo yin ojo ola yin orire yin ta ti sin bi en to sin oku a pe lasaru jade pe lasaru jade wa eni ti o ti ku ni ojo merin si jade wa egbo loruko oluwa gbogbo iserere ta ti sin bi en to sin ku mo pase mo pe yin jade e jade wa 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 eyin ola eyin oro eyin orire eyin tesiwaju eyin alaafia ibukun olorun eta sin bi en to sin ku mo pase jesu pase
lo rara lo ti bu lo ti kepe lasaru jade wa eni to ti kunjo merin si jade wa mo wi ni igba keji eyin ogo itesuaju ibuku aseori ta ti sin bi o to siku e jade wa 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 gbogbo eyin ibuku gbogbo eyin aseori gbogbo eyin ogo e ta ti ju sodo to nsan ah ta lo da odo eh mo ran olorun jade gbogbo aseori ta ju si odo aye oluwa shawari da pada fun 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 gba pada gba pada ada pada gba pada ada pada gba pada ada pada gba pada ada pada gba pada iserere to ti bodo to nsan lo ah lo ni ni ko gbodo di ola oluwa gba pada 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 gbogbo rere ta ti fe je gba lowo e ta fe je wure gba e ta fe je agutan gba e ta fe je awo gba e ta fe je pepe gba mo ran eje to ju eje lo si eje nla ni tata lori oke kavari oluwa fi eje re gba pada iserere ta ti fe je agutan gba ta fi fe je yele gba ta ti fe je akuko gba e ta ti fe je eje pepe ye gba e ta fe je awo gba mo pe eje to ju eje je lo eje jesu o ya gba pada eje jesu gba pada eje jesu gba pada eje to jeje lo ani eje jesu gba pada iserere gba pada fun wa gba pada ogo gba pada aluyo gba pada itesuaju gba pada agbara obirin ajeji agbara okunrin ajeji ti o je kaye re o lo eyin agbara egbina sonu agbara okunrin ajeji agbara obirin ajeji ti o je kaye re o lo egbina sonu ti o je kaye re o fohun egbina sonu eyin omiran enu ise eyin omiran enu owo eyin omiran ta alajo sise eyin omiran okunkun loruko jesu ile gbeyin mi eyin omiran te duo loju ona te je kawo eyan won yo koja eyin omiran eyin omiran eyin omiran to ndi won lowo te o je kan lo bi tolorun fe kan lo eyin balogun pasia te o je kawo eyan won igberi loruko jesu ile gbeyin mi gbogbo eniyan ika gbogbo omiran okokon iwo omiran aseti omiran ijakule omiran ifaseyin omiran idamu omiran isan eyin omiran ta gbero eyin omiran ta gbedide eyin omiran ta ranse si aye awon eyan wonyi pe won o ni ro eyin omiran yi ile gbeyin mi ile gbe won mi ile gbe won mi ile gbe won mi eyin omiran te n fi awon eyan wonyi sise ti won sise bi erin ti won fi n jeje liri eyin omiran yi egbo oro olorun ile gbeyin mi ile gbe won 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 mi agbara ti omiran o igbojule to fi n doju ko e ki agbara na ko ma jona ka agbara won ko ma jona agbara won ko ma jona agbara won ko ma jona yo dara fun e ni oruko oluwa o ma dara fun e ni oruko jesu yo sese fun e yo ma sese fun e on to ndamu le lori yen yo to e lowo aseyori ni ti e ma je o ni subu ara o ni subu emi o ni kose eni ti orun ti nle kiri ti orun ti ko eni ti orun ti ko eni ti orun ti fami si lara to nba rin loruko jesu ki olorun gan ko pin ni ele su eniyan e to nawo si awo ijeun aye re loruko jesu korun oge lowo danu mo gbadura fun eni to lojukoju eni to lokan kokan
eyi to wa ninu irin ajo igbesi aye e loruko Jesu korun o si won lowo ise Oluwa si won lowo ise Oluwa fi ise won jona Oluwa pa ise won run gbogbo enikeni ti orore ru e ri loruko Jesu kire o jina si o ako wi pe bi won ko ti ri ro bi won ko ti fe ire ba ni kire o jina si won gbogbo kan kokan to nfi erokero ba yi eje loruko Jesu kire o ma sa fun won mo gbadua gbogbo en to npe loruko ti Olorun o pe e loruko Jesu Kristi iru eni be aba won ayiraye Oluwa le mo won lara gbogbo eni to nse nibi to ni wo lo nse bi gbogbo en to npuro mo eto to so nika to ni wo nika mo gbadua idajo to gbona Oluwa jo de ba won gbogbo eni kani to npe e loruko ti o je eni to npuro mo eto nse nibi to tun puro mo mo gbadua aba won ayiraye Oluwa le mo won lara mo gbadua loni loruko Jesu o ti do menera Bosa o ti do menera arakunrin yi o ti do menera arabinrin o ti do menera lowo agbara muni mo le lo o ti do menera lowo agbara to muni ti je ni o lo o ti do menera agbara to mu egbo orun ibi giga ti o je owo be lo o do menera o loruko Jesu o do menera loni ni ko gboro di ola o do menera ta ba ri agba ika to joko lori aga yan mo e loruko Jesu orun si ni di kuro nba gbogbo eyin ika eniyan gbogbo eyin agba ika gbogbo eyin agba okunkun to joko lori aga aye eyin eyan wonyi loni ni ko gboro di ola Oluwa si ni di kuro nba o Oluwa si ni di Oluwa shinidi gbogbo en ton leri pe bo n ba wa laye oni se rere iru eni be fire gegun loni loruko Jesu Kristi orun geni ida loni mo gbadua laarin 24 hours iboji 4 iboji fire isa oku fire egbo oro olorun laarin 24 hours o mi soro dakeje o gbodo sunmo o mi damu dakeje o gbodo sunmo o do aisan be o do idamu be o do wahala be o do ejo be o do ifaseyin be o do alaye be o do aloko be o do elomo be o do awon aje be odo kunkun idile to gbere re lo ki odo yo gbe odo gbe odo gbe odo gbe o gbon lafowo sowopo nigbati nkan re re ba fe bo si e gbo gbogbo eyan lafowo sowopo ota ile baba ile iya ile ana ile oko mo gbadua ota nu njo ota rin ajo gbogbo ota lafowo sowopo to fowo sowopo le eyin eyan won lori mo gbadua won gba idajo iku loni Oluwa se dajo ku fun gbogbo eku le to n gbe fun tita gbogbo eni to n be nu dile to n sowo pelu okoko ta ogun alafowo sowopo to n je loruko Jesu orun se dajo ku fun gbogbo en to n se nibi ti wo mo loruko Jesu Oluwa bo si ihoho Oluwa tu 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 si ihoho gbogbo eni keni eti won se lore to nge eje mo gbadura loruko Jesu Kristi asiri re o tun bo laye mo gbogbo enikeni to ro biro be to ro biro iwo mo gbadua asiri won o tun bo laye mo gbogbo ore ika to mu mora to ngbeyin ba ti eje loruko Jesu Kristi asiri won o tun bo laye mo Olorun yo ja fun e. Olorun yo munu edun. Ogo ti o le ye ti o le baje, ogo to npo go ranse afifun e latoni lo. Egbo o yo sese fun e o. Ire gbogbo to ba naga si tabi to ba lepa, Olorun yo gba won fun e. Mo gbadua mi o ri ran ayan fe toju ti ri toro gbeke loluwa oju otun ti e laye mo
ohun to ma se ti ire ati ogo ojo waju ofini je ti e loruko Jesu oni dawole nkan asini lona oni se lona adone ni ru oni done ru mo gbadua ilekun to sisile ninu aye e ti ogun fin wole jade oluwa ti ilekun na bayi ilekun rere ilekun aluyo ilekun awon eniyan rere loruko Jesu ko ma sifun eni ti yo fona aye awon loruko Jesu Kristi ko lu akoran si e olubani ayan mo ti ogun eni fin bu jade loruko Jesu aran won si e loni ni ko gboro bi ola aran won si e gbogbo en to wa ni ipo ti inu won odun si ipo rere loyan olorun kan mo o ya lo si bi rere yen gbogbo en to wa ninu tubu bi Joseph laarin 24 hours ibi giga ayan mo amu ewo be lo mo gbadua oni seru aye mo gbogbo en keni to nsise ti o feran ona ise rere la fun mo lona la ona la ona la ona la ona la ona la ona la gbogbo iwo to struggle lori owo to nse yen loruko Jesu ase ibukun wonu e lo be o mo la se ibukun wonu owo e lo owo yen ko ja si ibukun gbogbo enikeni ta ni lara lenu ise ani ni lara re loruko Jesu ko lu ko fi pamọ mo gbadua lenu ise o tun ri nira mo gbogbo en to ni aye awon omo oko ati aya re lara loruko Jesu ki olorun ko ni won lara mo gbadua fun lati ni lo loruko Jesu orun yo ma ko e gbogbo bi to ba ti ye ko soro on to ye ko so orun yo fi si elenu mo gbadua o ni si so niwaju olore o ma mo se niwaju olore o ma mo se niwaju olore o ma mo se niwaju alanu o ma mo se ibi ti wo foju si ti olorun fe gbona aye egba loruko Jesu orun la ona na bayi nibi ti wo fokan si ti orun fe gba ona aseyori egba orun fona na ogu aye re yo si bujade okan re yo bale ose tutu to bere ki o je ose ibukun fun emi ati e olore wa eyi ti aye ti le danu korun o pe won wole nibi to lero loruko Jesu ni ose ko gba ibukun tutun mo lo ma ri ibukun tutun gba ibukun ila orun iwo orun gusu ati arewa arewa loruko Jesu korun o gba le e lowo mo gbadua o nda ko da mo ko ni je pin re gbogbo n to kojo ni rere loruko Jesu ah iwo lo jere o eni eleni ko ni gba se re se nigba to ba ye ko mo gbadun ise rere re loruko Jesu iku ojiji oni pa o eyin arinrin ajo to n pinu rin ajo loruko Jesu gbogbo yin le o lo layo le o bo layo abo olorun yo daju lori gbogbo yin oluwa lose idasoro Nigeria oro Nigeria ti le koko ko bayi oluwa dasi oluwa yanju e oluwa dasi oluwa yanju e oluwa dasi oluwa yanju e gbogbo en to fe lo ti orilede na o fi da oluwa gbe won dide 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 orilede nilu anu oluwa ran anu sorilede gbogbo eyin bi wa lorilede Nigeria ara ore ojulumo ati awon olufe wa loruko Jesu abo olorun yo daju lori yin o mo la bo daju lori yin gbogbo rogbodiyan nbe loruko Jesu o yi si alaafia adupe po ti gbo ogo ni foruko re a o ma yan a o si ma gbe oga Jesu Kristi oluwa ati olugbalawa amen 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 loruko lati Jesu hallelujah la meje si olorun oya o hallelujah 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 hallelujah
Ugo, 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 follow the money.